bá tó ti wá rí gbọ́ padà pé gómìnà ti ní òun ti fún ara òun ti reach out sí olóyè Sunday Igboho pé kò rí bẹ́ẹ̀ o. ìyá píríncípà tí wọ́n dálẹ̀ táwọn èèyàn bùn mọ́tò ìyá ti sọ wípé bóyá lòun padà lọ máa ṣiṣẹ́ tíṣà mọ́ o. àwọn èèyàn wá sọ pé ó ti ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní psychology trauma. according to reports nígbà yẹn wọ́n ní pé gómìnà Kwara State ti sọ wípé àwọn ò fẹ́ rí bàbá Sunday Igboho nínú Kwara State ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí gómìnà Kwara State ti reach out sí bàbá Sunday Igboho wípé àwọn gangan fẹ́ rí bàbá Sunday Igboho. ẹ dákun ẹdún náà wàhálà ni ó pa ará Èkó wàhálà. ó ẹ dákun torí Ọlọ́run inú mi dùn o ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà Abdulrahman Abdulrasaq oníkódò òun máa jẹ́ olùgbàlejò lọ́jọ́ yẹn. attitude kan náà ìjọba Nàìjíríà rẹ̀ pé wọn ò kí ń rí títí ẹ̀mí wọn ì ríro àfi irun tí wọ́n nìkan. Okay, out of 19 governors we have in the northern Nigeria, we have 11 Fulani governors. Sunday Igboho ń bọ̀ wá Kwara, Sunday Igboho ń bọ̀ wá bá wa ṣe. Ṣé wá rí ẹ̀rín yìí? Ẹni kọ́ lọ́mọ́jọ dìbànújẹ́. Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́ ẹ máa wò ó. Ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Mama Principal Mrs. Alamu, ẹni tí orí kó yọ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí sọ wípé òun ò rò pé òun ó ṣiṣẹ́ olùkọ́ mọ́ o nítorí ohun tójú òun ti rí nínú iṣẹ́ olùkọ́ yìí. Màmá Alamu yìí ẹni tí wọ́n mọ̀ ní principal tí àwọn ajínigbé ní ìjọba ìpínlẹ̀ Oríire ní agbègbè Ògbómọ̀ṣọ́ òun ló sọ wípé òun ò rò pé òun ó ṣiṣẹ́ olùkọ́ mọ́ o ṣùgbọ́n ṣá o àwọn kan sọ wípé ó ní í ṣe kó jẹ́ pé ẹ̀rù ló ń ba màmá yìí nígbàkúgbà tó bá ti rántí bí wọ́n ti ṣe kó wọn màmá rántí wípé iṣẹ́ olùkọ́ yìí àwọn ò rò pé àwọn ó lè ṣe kinní ọ̀hún mọ́ o ẹ̀tún wa gbọ́ bàbá wa Kọ́lá Òtú ti wá ṣàlàyé kinní ọ̀hún nínú èyí tí wọ́n fi fọ́nrán ẹ̀ hàn wá tẹ̀sí máa wo kinní ọ̀hún ní ọjọ́ méjì sẹ́yìn ó náà ní a gbé ìròyìn kan nípa gómìnà ìpínlẹ̀ Kwara tó sọ wípé ìyẹn Abdulrasaq tó sọ wípé kí Sunday Igboho kó má wá sí ìpínlẹ̀ Kwara láti wá gba àwọn èèyàn rẹ̀ ìyẹn lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí a níròyìn ayọ̀ fún yín gómìnà náà ti wá padà jáde sọ̀rọ̀ lórí ìwé ìròyìn gbogbo ìpè kí Sunday Igboho máa bọ̀ kó wá ràn lọ́wọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe pẹ̀lú ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́ gbogbo ọmọ Kwara State pátápátá kú oríire o bàbá àṣà ti wá jáde lórí kinní ọ̀hún bẹ́ẹ̀ bá gbàgbé arábìnrin kan wà tó jáde nígbà náà tó ké gbàyàgbàyà tó sọkó sí gómìnà ìpínlẹ̀ Kwara lọ́rùn tó ní bàbá wa gómìnà Abdulrasaq ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí Sunday Igboho wá sí Kwara ẹ jọ̀ọ́ tó bẹ̀rẹ̀ sí sunkún nígbà náà òun náà pẹ̀lú ti wá sórí ayélujára níbi tó sọ wípé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa o ìyẹn Abdulrasaq wípé ó ti fún Sunday Igboho láàyè láti máa bọ̀ wá sí ìpínlẹ̀ Kwara níbi tí arábìnrin ọ̀hún ti sọ̀rọ̀ kan ó ní ẹ bá ń gbàdúrà o ẹ bá ń sọ fọ́lọ́run Olódùmarè wípé kí Ọlọ́run kó sì dá ẹ̀mí mi sí o kíkú má pa mí nígbà tí Sunday Igboho bá máa wá gbà wá ìyẹn nípínlẹ̀ Kwara bàbá àṣà jáde lórí ọ̀rọ̀ yìí àwọn náà sì sọ tiwọn bẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fearless talker náà jẹ́rìí kinní ọ̀hún wípé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀hún rí bàbá àṣà wá jáde lórí ọ̀rọ̀ ọ̀hún níbi tí wọ́n ti ń rọ ìjọba wípé ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ó yẹ kó jẹ ìjọba lógún gan ni o ká sì wá bá ṣe dojú ti àwọn gbogbo ìwà ìbàjẹ́ yìí ká sì ká wọn kúrò nílẹ̀ nínú ẹ̀ náà ni bàbá àṣà ti wá fi fọ́nrán kan wá níbi tí Fúlàní kan ti sọ wípé àwọn gan ni àwọn agbésùnmọ̀mí ń pájú bẹ́ẹ̀ ni Haúsá kan náà sì dá lóhùn èsì tó fún ẹ gbọ́ kínní ọ̀hún ẹ rí i pé ọ̀rọ̀ ọ̀hún lágbára kọ̀ nínú èyí tí wọ́n fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá tẹ́sí gbádùn ẹ̀ wọ́n tún wá bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu lórí bí wọ́n ṣe pàṣẹ wípé kí wọ́n tún lọ tún ọ̀nà Lagos Ìbàdàn expressway ṣe ibi tí wọ́n ti ń bẹ bàbá Tinubu níyànjú pé àwọn onírúurú ọ̀nà wà tá a tún lè ṣe tó jẹ́ another route tó jẹ́ pé bí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ bá ń ṣẹlẹ̀ tá a tún lè gbà ẹ wo ọ̀rọ̀ pọ̀ ń bẹ pàápàá jùlọ lórí ìyá wa Mrs. Alamu principal èyí táwọn ajínigbé gbé torí pé bá a bá ń sọ nípa olùkọ́ ẹ̀rù tí ń bà ìyá yìí láti lọ́ọ́ máa kọ́ ọmọ nílé ìwé bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun náà ni wọ́n ti ní kí Sunday Igboho máa bọ̀ o ìyẹn wá sípínlẹ̀ Kwara wọ́n fi fọ́nrán ọ̀hún hàn wá ẹ jájọ lọ gbádùn kìnìún ọ̀hún ní rabaji gan àti ní rẹ̀gẹ́dẹ́ fín ọwọ́ ajẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá tàbí tí ẹ̀yin ń gbọ́ wa bẹ́ẹ̀ ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwa ń bẹ̀yìn ní bá wa tẹ̀ sójú ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́ ẹ wá mọ́ gbàgbé o láì tí aago pélébé kan ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tóró ní ọmọ àrán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò ẹ já ṣíà ètò ọ̀hún wípé gómìnà ìpínlẹ̀ Kwara ó ti ní kí Sunday Igboho máa bọ̀ o bẹ́ẹ̀ gẹ́gẹ́ Mrs. Alamu principal tọ́bọ̀ lọ́wọ́ àwọn ajínigbé ó lóun ò rò pé òun ó ṣiṣẹ́ olùkọ́ mọ́ ẹ wá tún wá gbọ́ àwọn ọ̀rọ̀ tó lágbára tó jẹyọ ńbẹ̀ ẹ já ṣíà ètò ẹ subscribe síbẹ̀ ẹ tàgò pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kó lè máa rán yín létí tàbá ti mú àwọn update wá ní gbogbo ìgbà ẹ jẹ́ máa bẹ́tù ọ̀hún bọ̀. free giver Fúlàní ni o ẹ lè bùn yàn lẹ́bùn ẹ lè ṣe gift fún yàn tó Fúlàní láyé. 50 years ago when Fulanis are not causing harm to the indigenous people, did they attack them? Huh? àwọn tí wọ́n wá kó àwọn ọmọ
léèwé àtàwọn tíṣà yìí bóò ni ẹ ṣe bẹ̀rẹ̀ plan ẹ̀ mo láyọ̀ láti sọ fún yín pé láti inú oṣù kejì ẹni ẹ ti ń plan bí wọn ó ṣe wá kó àwọn èèyàn o kìí ṣe nǹkan tí a ń rò lálẹ́ àná mọ́júmọ́ òní tí a sì ń gbọ́nà Ọ̀yọ́ ṣe tì í bọ̀ ẹ wo láti inú oṣù kejì títí sínú oṣù tí wọ́n gbé àwọn ọmọ àti inú oṣù tí wọ́n wá gbé wọn jù ó lẹ̀ ṣé wọ́n dojú ìbọn kọ wọ́n ni ṣé wọ́n yìnbọn mọ́ wọn ni kí wọ́n ó tó kó àwọn ọmọ lẹ̀ àbíbò nígbà tí ìbọn wá ń lọ lákọlákọ bóò nìbọn ò ṣe tajá bá àwọn ọmọ bí òní kankan ò ṣe kú nù wọn ṣé wọ́n gba ránṣọ́ọ̀mù wọ́n fún wa lówó ni wọ́n wá tú àwọn ọmọ lẹ̀ àbí wọ́n ráwọn ọmọ gbà ń tipátipá lọ́wọ́ wọn. ìyá píríncípà tí wọ́n dálẹ̀ táwọn èèyàn bùn mọ́tò ìyá ti sọ wípé bóyá lòun ó padà lọ máa ṣiṣẹ́ tíṣà mọ́ o. ó ní ìyá ti lo 28 years ọkọ̀ọdún méje tí ó lò tí ó fi fẹ̀yìntì. ó ní òun ò rò pé òun ó lè parí ọdún méje. àwọn èèyàn wá sọ pé ó ti ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní psychology trauma. wípé gbogbo ìgbà tó bá ti ń dé ọ́fíìsì ẹ̀ ní ó máa rántí bí wọ́n ṣe wá jí òun gbé. pàápàá jùlọ tó bá dé environment ibi tí gbówà ẹ̀rù ọmọ bá. ó ní tọ́ba ìpè bẹ́ẹ̀ náà ni wọ́n sì gbé lọ òun rò pé òun ó ṣiṣẹ́ tíṣà mọ́. bá a bá ń sọ̀rọ̀ nípa ìwádìí ọ̀rìn kí ni wí tí mo rí nípa bí ẹ ṣe gbé àwọn ọmọ ẹ lọ. àṣírí kan mo kọ́kọ́ sọ fún yín àwọn ẹgbẹ́ ẹṣin ọ̀kọ́kú àbí mélòó wọn dà á lẹ̀ wọ́n kó kínní pílátífọ̀mù tí wọ́n máa ṣe lórí fóònù yẹn wọ́n kó jọ wọ́n ń ṣàyìn àwọn èèyàn sí gbogbo ìwọ tí ọmọ wọn tà ọ mẹsẹ̀ tó ṣàdédé rí gúrùpù kan tí wọ́n ṣàyìn rẹ fún gúrùpù tí wọ́n náà ó kórí bọ̀ ọlọ́run má jẹ́ ṣàyìn gúrùpù tí wọ́n ó fi rán ọ lẹ́wọ̀n ọlọ́run má jẹ́ ṣàyìn gúrùpù àwọn tí wọ́n ń wá o wọ́n dá gúrùpù lẹ̀ lórí fóònù wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ láti bẹ wọ́n ti ń plan gbogbo bí wọ́n ó sì nǹkan mọ̀ ń bẹ lábẹ́ ọ̀run o ó tó bí wákàtí kan nìkan nínú àwọn ọmọ ẹṣin ọ̀kọ́kú yẹn níwà ń jó ní bí ìgbà téèyàn ń yayọ pé wọ́n ti mú kan balẹ̀ nù yín wọ́n ní ní kọrin ní jó wọn ò tú wọn lójú lẹ̀ wọ́n dè wọ́n lẹ́sẹ̀ wọ́n dè wọ́n lọ́wọ́ bí wọ́n bá fẹ́ yàgbẹ́ tàbí wọ́n fẹ́ tọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀ wọ́n ní pé ẹ dákun ẹ jọ̀ọ́ ara àwọn tó gba òmìnira nínú àwọn tíṣà ló ròyìn báwọn. kò dé ní òjíṣà tá a kọ́kọ́ rí ni pé wọ́n dú Mr. Oyedokun kí ni ẹ̀ṣẹ̀ wo ni Mr. Oyedokun ṣẹ̀ tí wọ́n fi dùnbù ẹ̀ níbo Mr. Oyedokun wà tí wọ́n fi lọ mú tí wọ́n fi dùnbù ẹ̀ sáwọn ọmọ yẹn ń wo ni àtàwọn tíṣà bí bẹ́ẹ̀ kọ́ o ọkùnrin àti obìnrin lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n di nǹkan mọ́ wọn lójú débi pé wọn ò lé wọn bí àwọn wà. ẹ̀ṣẹ̀ tí Mr. Oyedokun ṣẹ̀ tí wọ́n fi pa á ní fanáfanṣu ni wípé nígbà tí wọ́n kó wọn sórí mansíìnì kí wọ́n ó tó kó wọn wọ́n sọ pé kíkálukú kó fóònù ẹ̀ wá wọ́n ní Mr. Oyedokun ò fi fóònù tiẹ̀ sílẹ̀ ẹni tó wá gbọ́n lórí mansíìnì bóyá fóònù Mr. Oyedokun ríǹgì ṣé mọ̀ pé tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn kálukú ọmọ pè lákọlákọ ń bolẹ̀ wà kò lè gbé fóònù mọ́ fóònù ń ró lákọlákọ lọ́wọ́ ẹ̀ nínú àpò ẹ̀ ni a sì ṣe dénú gbó tán lẹ́ni tó gun mansíìnì àtàwọn ikọ̀ ẹ̀yẹ́sìn ọ̀kọ́kú tí wọ́n gbé wọn lọ sọ pé òun fura pé fóònù ń bẹ lára Oyedokun eré ni àbí àlọ́ wọn kọ́ bà kó ẹ̀ wọ́n bá fóònù wọ́n sì bí léèrè wípé nígbà wọn ní kálukú ó fi fóònù ńlẹ̀ ọ̀gbọ́n ni olóhùn ọ̀mọ̀gbà náà tí wọ́n ní wọn ó fi fóònù inú bí ọ̀gá wọn pátápátá ó ní bóun ọ̀bá tiẹ̀ ní pẹ́ nìkankan òun ó fi ọjọ́ òfin káwọn èèyàn ó lè bá a mọ̀ wípé kò dáa kéèyàn máa parọ́ lórí fóònù tó wà lápò ẹ̀. lójijì wọ́n mú kúrò láàrin àwọn tí wọ́n kó sí. wọ́n ti kó wọn bì kan náà wọ́n ti faṣọ dì wọ́n lójú. wọ́n sì mú un lọ. wọ́n ló bẹ̀bẹ̀ kódà ó fọlọ́ ń bẹ̀ wọ́n. wọ́n ní wọn ò gbọ́ ọ̀gá wọn ti fún wọn ní ọ̀dà pé kí wọ́n lọ yanjú ẹ̀. wọ́n mú un débi tí wọ́n ó ti yanjú ẹ̀. wọ́n gbọ́ tí ń pariwo lọ ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ jọ̀ọ́. ariwo làwọn ọmọ iléèwé ẹ̀ gbọ́ àtàwọn píríncípà. wọ́n gbọ́ ariwo títí nígbà ọ̀dẹ̀ kan ariwo yẹn lọ òkè lálálálá àyún ni wọ́n rí wọn ọ̀rá bọ̀. ìjọba náà wá ní bí kinní ṣe ń lọ ẹ̀ ìjọkọ̀ kan kí wọ́n pa àwọn ẹni ìsanra ẹ̀. níbẹ̀ ni native intelligence ti wọlé nínú fóònù tí wọ́n fi ń bá wọn sọ̀rọ̀ nínú fóònù nọ́mbà ọwọ́ wọn wọ́n track ẹ̀ pẹ̀lú àṣẹ àwọn ọlọ́pàá wọ́n sì mọ gbogbo ibi tí wọ́n fi tẹlifóònù yìí bá sọ̀rọ̀ wọ́n sì wọ bàálù lọ wọ́n sì ń lọ kó àwọn èèyàn wọn. nígbà tí wọ́n wá kó àwọn èèyàn wọn tó tẹ́jọba lọ́rùn ìjọba wa láwọn fẹ́ bá wọn ṣàdéhùn àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí fídíò call táwọn bá ti bá wọn sọ̀rọ̀
sọ̀rọ̀ lórí fídíò kọ́ọ̀lù tí a bá fẹ́ gbà kí wọ́n já wọn gbọ́. wọ́n gbé fídíò, ìjọba náà gbé tiẹ̀ fídíò, wọ́n wá ń ṣò àwọn èèyàn wọn fún wọn sẹ́ẹ̀mẹ́nì. àwa lé èèyàn lọ́wọ́ yín, ẹ̀yin náà lé èèyàn lọ́wọ́ wa. tí ẹyọ kan tó bá tún kú nínú àwọn èèyàn tó wà lọ́wọ́ yín, gbogbo àwọn tẹ́ ń wò yìí ẹ má sunkún wọn o, àwọn náà ti lọ nìyẹn. Mr. Oyedokun bóun ṣe lọ́nu, wọ́n yanjú ẹ̀, wọ́n sì pa fáìlì rẹ̀ déwájú Ọlọ́run. That was the end of Mr. Oyedokun. Olùkọ́ ẹlẹ́ẹ̀kejì bóun ni a ṣe pa kí lòun ṣe. ìjọba àtàwọn agbésùnmọ̀mí ti ń sọ̀rọ̀ ńgbà náà. ọ̀rọ̀ tí wọ́n sì ń jọ ń sọ ńgbà yẹn ni pé bí wọ́n ṣe tú àwọn ọmọ ẹlẹ̀. gbogbo ìgbà tí ìjọba ọ̀sán nǹkan kan oníkọ̀ ń lọ lábẹ́lẹ̀. lójijì ọlọ́gá wọn tún bínú ńjọ́ kan wípé àwọn sọ́jà ń súnmọ́ wọn pọ̀ jù. wọ́n ti wọ́ọ̀nù o pé bí wọ́n bá ti súnmọ́ wọn àwọn pa gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ wọn. lábẹ́ bẹ́ẹ̀ ìjọba wa lo nǹkan tá à ń pè ní native intelligence. wọ́n pa àwọn tó ní native intelligence. wọ́n pa pọ̀ mọ́ high technology. wọ́n tún nà ọmú tíṣà kejì wọ́n dúnbú ẹ̀. at the end of the day ìyá principal àwọn tíṣà tó kù àtàwọn ọmọ gbogbo wọn pátá. ọ̀gá sọ́jà ní a kì í mú olè ká mọ́ yan. káwá pé a ti gbà wọ́n o, a ti gbà wọ́n ọmọ o. àwa rí evidence àwa rẹ̀ nìkankan mú. èmi ò sì lọ sí i. a jẹ́ pé n táwọn èèyàn ń sọ yóò fẹ́ jọ bẹ́ẹ̀ nù. àwọn sọ́jà àtẹ̀yìn tó wà lẹ́yìn wọn àti ń tó wà lápá ọ̀tún ń tó wà lápá òsì. wọ́n rédíò ara wọn pé kí wọ́n máa sún papọ̀. wọ́n wá mú wọn máàrin pẹ̀lú ọ̀tá àbọ̀n. nígbà tí ọwọ́ ọ̀já dùn wọ́n, wọ́n káwọ́ òkè. àwọn tó kúkú nù wọn, wọ́n sì kó wọn pẹ̀lú àwọn èròjà nǹkan ogun wọn. wọ́n ní nǹkan ogun o, kìí ṣe nǹkan ogun kékeré o. bí wọ́n ṣe mú wọn rè. àṣé abẹ́ni lórí kì í fẹ́ wọn ó mú dà lọ nípàkọ́ ọ̀hún. àṣé agbésùnmọ̀mí, àṣé wọn ò fẹ́ kéèyàn tí wọ́n kú bí wọ́n ṣe dájú tó bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nípakúpa. ọwọ́ wọn rọ, wọn ò lè ṣe nǹkan kan mọ́. ọwọ́ adẹni tí ó rẹkùn àtẹni tí ó ta òkèèrè làwọn méjèèjì ó ti máa gbúrò ara wọn. wọ́n ní kí ni ìjọba ń fẹ́? ìjọba láwọn èèyàn tó wà lọ́dọ̀ yín àwọn fẹ́ ní fọnáfọnsúkẹ́ ẹ̀kọ́ wọn lẹ̀. bí bẹ́ẹ̀ kọ́ ẹ fojú sunkún gbogbo àwọn tó wà lọ́dọ̀ ọ̀wá yìí. ọwọ́ àwọn ọ̀rọ̀ wọn ò lè ṣe nǹkan kan mọ́. ìjọba farahàn wọn pé eléyìí ẹ ṣerémọdé o. wọ́n ní kí ni ìjọba ń fẹ́? ìjọba láwọn èèyàn tó wà lọ́wọ́ yín làwọn ń fẹ́. wọ́n lọ́dà náà kíjọba ọmọ wàá kógun bá wọn. àwọn èèyàn wọn kí wọ́n máa lọ síbi báyìí kí wọ́n lọ dúró dè wọ́n ń bẹ̀. àwọn ó kó àwọn èèyàn wọn, àwọn ó júwe fún wọn kí wọ́n máa lọ. àwọn ò sì ní dá wọn dúró. káwọn sọ́jà ọlọ́ dúró níbi ó jìnnà, ṣùgbọ́n kí wọ́n mọ̀ súnmọ́ wọn. bí wọ́n ṣe kó àwọn ọmọ ẹlẹ́nu àti ń tó lè rìn àti ń tí ò lè rìn. wọ́n rìn gan nínú gbóò kí wọ́n tó débi àwọn sọ́jà wà o. kódà odò kan wà tọ́jẹ́ wípé tíṣà kan ní ń gbé àwọn ọmọ kéékèèké léjìká tí ń gbé wọn fo odò kan wà láàrin méjì ibẹ̀ síbi tí ọkọ̀ àwọn sọ́jà wà. ọláọ̀ láti sọ wípé wọ́n ti fojú àwọn mẹ́ta balẹ̀ ẹjọ́ nínú wọn o. ìwádìí sì ń lọ lẹ́kùnrẹ́rẹ́. wọ́n fojú àwọn mẹ́ta balẹ̀ ẹjọ́. ẹ̀yin èèyàn wá níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ṣé ọwọ́ àjọ àrẹ́jìmẹ́ǹtì àbẹ́ni téèyàn jọ àrẹ́ǹjì nǹkan téèyàn jọ mọ nǹkan pa ẹ̀ pé kàn fi bá wa dúnkùkù lájà ni tó wá fi hàn di pé ẹdú ẹnì kíní ẹdú ẹnì kejì rí pa àrẹ́jìmẹ́ǹtì eléyìí ọ̀fẹ́ lágbára pọ̀ jù. àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì ní láti Niger State ní ẹ̀ ti wá. èyí tó fi hàn wá wípé nọ́bì ṣeréṣeré o nọ́bì yẹ̀yẹ̀yẹ́. lọ́wọ́ gọ́vnà Abdulrahman Abdulrasaq ó ní kódò òun ló máa jẹ́ olùgbàlejò lọ́jọ́ yẹn òun máa rán yàn wá. ẹ wo ó wá ní ká gbáradì nínú oṣù yìí náà ni nínú ọ̀sẹ̀ tá a mú lọ́la yìí náà láka ọjọ́ tí ó wà ọjọ́ tí ó wà gan-an kò lọ fáwọn kò pọ́sẹ̀ kan mọ́. ìpè ọmọ aládìkú ń bọ̀ wá Kwara pé Sunday Igboho ń bọ̀ wá Kwara Sunday Igboho ń bọ̀ wá bá wa ṣe ṣé wá rí ẹ̀rín yìí ẹni kọ́ lọ́mọ́jọ dìbànújẹ́. gbogbo ọdẹ tí ó bá wá tẹ̀lé Sunday Igboho, gbogbo security tí ó tẹ̀lé Sunday Igboho àtàwọn tó jẹ́ security ìrù ẹkùn rẹ̀ tí wọ́n ń fi inú kan ọkàn kan lọ wọn ò ní fẹsẹ̀ gún. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àtúpadà realize wípé àwọn bàbá Sunday Igboho wọ́n máa lọ sí Kwara State láìpẹ́ láì jìnnà
So therefore ẹ̀yin ọmọ Kwara State I believe you should be happy torí pé kí ni ọlọ́run ọba nínú àánú rẹ̀ ó máa ran bàbá Sunday Igboho lọ́wọ́ àti gọ́fìmẹ̀ntì yín kí wọ́n jọ collaborate together láti make sure wípé wọ́n dá gbogbo ogun pètèpètè dúró ìyẹn ní ìpínlẹ̀ Kwara State. Ẹ̀yin ará Ìlọrin ẹ̀yin tẹ́ máa ń sọ wípé kò sí pètèpètè ní Kwara State ìṣẹ̀tìwárí ní ìsìn pé pètèpètè wà bóyá wà nínú ìlú tẹ́yìn ò mọ̀ pé pètèpètè ń ṣẹlẹ̀ àwa tá a sí nínú ìlú a mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nínú yín ẹ ṣáà máa rọra. ẹ̀sẹ̀ yẹn èèyàn tẹ́ bá rántí lọ́jọ́ kìíní àná a sọ ìròyìn kan lórí ọ̀rọ̀ Kwara State Governor àti bàbá Sunday Igboho. According to reports nígbà yẹn wọ́n ní pé Governor Kwara State sọ wípé àwọn ò fẹ́ rí bàbá Sunday Igboho nínú Kwara State ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí Governor Kwara State ti reach out sí bàbá Sunday Igboho wípé àwọn ò sọ bẹ́ẹ̀ o wípé àwọn gangan fẹ́ rí bàbá Sunday Igboho wípé kán máa bọ̀ ní Kwara State wípé even gan bó ṣe vigilante ló lè help àwọn lórí pìtìpìtì tó ń ṣẹlẹ̀ ní Kwara State wípé wọ́n káàbọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí according to report Governor Kwara State sọ wípé òun gangan ni òun máa welcome bàbá Sunday Igboho sínú Kwara State. Inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Kwara State dùn lé lórí even this particular woman tí wọ́n ń sọ̀rọ̀ àwọn náà ti confam ẹ̀ wípé lóòótọ́ ni Governor Kwara State sọ̀rọ̀ wípé wọ́n ní wípé àwọn máa reach out sí bàbá Sunday Igboho láti make sure wípé wọ́n wá sí Kwara State láti wá dáwọ́ pètèpètè tó ń ṣẹlẹ̀ ní Kwara State dúró. Ó tọ́jọ́ mẹ́ta kata wá sórí ìkànnì gbẹ̀yìn a ṣe prógráàmù kan bíi ìjọba ìlú kan sẹ́yìn tá a sọ̀rọ̀ nípa ìfòfin de olóyè Sunday Igboho pé kó má wọlé Kwara tí wọ́n ní gómìnà sọ pé gómìnà Abdulrazak Abdulrahman tó ní nǹkan bó ti bá jẹ́ olóyè Sunday Igboho àbí àtàwọn akẹgbẹ́ wọn tó jẹ́ ìlú ẹkùn wọn ò gbọ́dọ̀ wọ̀ pínlẹ̀ Kwara wá pé àwọn gbọ́dọ̀ jápẹ́tẹ́ ẹsẹ̀ wọn bẹ̀. bá tó ti wá rí gbọ́ padà pé gómìnà ti ní òun ti fún ara òun ti reach out sí olóyè Sunday Igboho pé kò rí bẹ́ẹ̀ o pé kò rí bẹ́ẹ̀ pé kólóyè ò máa bọ̀ kódà fún ara wọn làwọn ó ṣe àtẹ́wọ́gbà àlejò olóyè Sunday Igboho. Inú wa dùn fún ìròyìn tá a gbọ́ yìí inú wa dùn gẹ́gẹ́ because kò wá báwọn ará Kwara ṣe ń pariwo pé nǹkan ṣà wọ́n wọ́n ní ara ẹni ní òsì kìíní kan ìyẹn ní òsì kìíní kan pé a lè fi wá láàárọ̀ lásán a lè mọ wípé Kwara North Central náà wà ṣùgbọ́n pé ẹ̀yà Yorùbá tó wà ń bẹ̀ bíi 90% ni 90 or 95% àwọn ẹ̀yà abẹ̀ Yorùbá ni wọ́n ká gbà pé Yorùbá jẹ́ 90 or 95% tẹ́ bá wo entire population àwọn 10% tó kù àbí 5% nígbà tí Yorùbá ti lè dominate wọn yẹn yàgbà pé àwọn náà Yorùbá ni wọ́n torí gbogbo wọn èdè Yorùbá ni wọ́n fi máa communicate lórí ilẹ̀ yẹn tẹ́ bá dẹ̀ wò náà ìpínlẹ̀ Kwara tó jẹ́ general language wọn Yorùbá language ni apart from èdè òyìnbó tó jẹ́ general language Nàìjíríà èdè tí wọ́n fi ṣe káràkátà lórí ilẹ̀ ìpínlẹ̀ Kwara èdè Yorùbá ni. So ó túmọ̀ sí pé ilẹ̀ Yorùbá ní Kwara ìdí náà tó lóye Sunday Igboho fi wò pé àwọn ọmọ ìyá wa tó wà ní apá ibìkan ẹ jẹ́ ká tó kàn sáwọn náà lórí ọ̀rọ̀ ààbò gbogbo àti gómìnà yarí gómìnà gan èdè Yorùbá làwọn gan sọ lẹ́nu ní gómìnà bó ṣe jẹ́ pé Fúlàní ni wọ́n bó èdè Yorùbá làwọn náà sọ gbogbo wọn dẹ̀ ti sọ nísìnyí pé tó olóyè bá ń bọ̀ àwọn fúnra àwọn làwọn ó ṣe agbátẹrù ìgbàlejò olóyè Sunday Igboho lẹ́nu ìyá wa tó sọ̀rọ̀ ńgbà yẹn pé òun bẹ tó ń fi omijé sọ̀rọ̀ pé kí gómìnà kó ṣàánú àwọn kó jẹ́ kó lóyè wá ìyá yẹn náà padà wá sórí ìkànnì yìí wá sọ tẹnu wọn pé àwọn fẹ́ kó lóyè pé inú àwọn dùn bí gómìnà ṣe pàmìtì olóyè láti wá sí ìpínlẹ̀ Kwara ẹ gbọ́ lẹ́nu ìyá wa. gbogbo ayé mo tún pariwo pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho ọmọ aládìkún pé kò bínú pé òun ò wá mọ́ torí ìlú pọ̀ tí wọ́n ti ń fẹ́ Sunday. ìdùnnú mi dùn lónìí ẹ̀rín gbẹ̀kẹ́ mi ìdùnnú mi dayọ̀ gọ́vnà Abdulrahman Abdulrazaki. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o adúpẹ́ lọ́wọ́ Elédùmarè o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ṣe rí ọpẹ́ mi ó lọ sọ́dọ̀ Ọlọ́run ọba tó lọ́pẹ́ jùlọ òun ló lọ́pẹ́ tó dá gbogbo wa ṣe understand so ọpẹ́ mi èkejì wa lọ sọ́dọ̀ gómìnà wa gọ́vnà Abdulrahman Abdulrazaki láti ẹ̀ ti lè jáde pé àwọn ò ní kó lóye Sunday Igboho má wà o àwọn ọlọ́tẹ̀ kan náà wà ń di fake news yẹn o pé àwọn gan fẹ́ olóyè Sunday Igboho ní Kwara State pé
àwọn Kwara State táwọn jẹ ìjọba lé lórí táwọn jẹ gọ́fìnà lé lórí pé inú táwọn gan odò bí wọ́n ṣe ń jí wọn gbé bọ́n ṣe ń pa wọ́n so àwọn yẹn náà làwọn dìbò yan àwọn táwọn fi wọlé kí wá lóde táwọn ará nìkan máa pa wọ́n pé àwọn gan ń fẹ́ olóyè Sunday Igboho àwọn dẹ̀ ti rán ni sí wọn pé olóyè Sunday Igboho ń bọ̀ wá sí Kwara State adúpẹ́ lọ́wọ́ akọni obìnrin tó dìde tó sọ̀rọ̀ o àwádìí máa ń sọ fún yín pé mi ò lè wá kó lè joyè lè bàbá ẹ̀ tó o bá lóò ní sọ̀rọ̀ tó o dẹ̀ rí tí ò dá tó o fẹ́ sọ torí pé kò kan ìwọ ọjọ́ tó bá máa kẹ́ni tó máa kẹ́ tó máa kàn yín kọ́ aburú ò ní kan èmi ọmọjọ Ìgbò kò ní kan wọn náà tó ń wò mí àti wọn tó bá ṣe fídíò tó dẹ̀ kọ́mẹ́ǹtì àmì sábẹ́ comment section ẹ máa rí fídíò yẹn sìn ó yá bá ń gbé sókè lẹ́yìn yẹn máa sọ̀rọ̀ nǹkan tí máa sọ lórí woman dáadáa akọni obìnrin ni. mídíà tẹ gbé ẹ ṣeun orí onílàkàyè yẹn nìyí mo wá bẹ̀ yín torí Ọlọ́run ẹ bá mi gbé eléyìí náà kó go fàìrà sẹ́fẹ̀gbọ́n gọ́vnà Abdulrahman Abdulrasaq ó lóun gangan lòun máa jẹ́ olùgbàlejò fún olóyè Mọ́jà Sánlá kódà ó ti rán àwọn èèyàn àwọn èèkàn ó ti rán wọn sí olóyè Mọ́jà Sánlá pé kó máa bọ̀ òun retí rẹ̀ ní Kwara ó láwọn tó ń sọ pé kó máa wá tẹ́lẹ̀ pé wrong information náà fún wa ìròyìn fègè iná fún wa pé àwọn tó jẹ́ àwọn tí wọ́n jẹ́ bóyá ẹgbẹ́ kan sí ẹgbẹ́ kan tó jẹ́ security síra wọn pé bóyá náà fẹ́ kó wá tán ti lọ sọ nípa ọ̀rọ̀ yìí àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ní káríkà pọ̀ iyẹ níyẹyìn gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́jẹ́ àwa tá jẹ́ security ṣe mọ̀ pé àwọn kìíní ṣe bìbà wọ́n pọ̀ bìbà kó lè àbúrà ni mọ̀sínú mọ̀síkún so ẹ dákun torí Ọlọ́run inú mi dùn o ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gọ́vnà Abdulrahman Abdulrasaq ó ní kódò òun ló máa jẹ́ olùgbàlejò lọ́jọ́ yẹn mo máa rán yàn wá ẹ wo ó wá ní ká gbáradì nínú oṣù yìí náà ni nínú ọ̀sẹ̀ tá a mú lọ́la yìí náà láka ọjọ́ tí ó wà wọn ò ní fẹsẹ̀ kọ́ o gbogbo ayé mo tún pariwo pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho ọmọ aládìkún pé kò bínú pé òun ò wá mọ̀ torí ìlú pọ̀ tí wọ́n ti ń fẹ́ Sunday ẹ sì bá a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ bá a dúpẹ́ lọ́wọ́ CP wa ní Kwara State ọlọ́pàá kọmíṣánná wa ẹ wo ó dáa kéèyàn lọ́mọ Yorùbá tẹ bá tún bọ̀ wá ń gbà mí mo fọlọ́ bẹ̀yìn tí wọ́n bá tún bọ̀ wá ń gbà mí ó ẹ̀jẹ̀ jẹ́ wọ́n mọ̀ ló lọ gan dandan kọ́ ni kẹ́ gbé wọn kó ń Kwara torí pé ó ní ojú àánú púpọ̀ káì ó lójú àánú ó ní ojú àánú èmi ò mọ̀ pé ọlọ́pàá máa náwó féléré ọ̀dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá tí wà lèmi tì mí wọ́n ti ná owó fún mi ẹni sọmọ nù ẹ wá bá ń dúpẹ́ lọ gbogbo àwọn olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi tẹ́ ń pè mí kọ́ńfàmù ni o tí ì bá wádìí ìkúkú ní sọ̀rọ̀ Sunday Igboho ń bọ̀ wá o ń bọ̀ wá Kwara kò kọ́sẹ̀ kan mọ́ o wọ́n ní kátíyà àjáde ogun ẹ̀yọ́ ọmọ ilẹ̀ gómìnà tí mo ní ẹ dìde ẹ jí gìrì ẹ dákun ẹ dìde lóòótọ́ ẹ má jà torí ń tá jẹ bá ń tá jẹ jẹ ẹ dìde mo dúpẹ́ lọ́wọ́ ọmọ mi àtàtà ọba Sọlárí ní one ọmọdé yìí ò ní kú ọ̀dọ̀ rẹ̀ mo ti kọ́kọ́ gbẹ̀mí wọn mo ní bóyá wọ́n gbé jẹ́gẹ́tẹ́ lọ́mọ wọ́n gbé lọ́mọ mi lọ́mọ mi fi fọ́n ta àfi bí wọ́n ṣe pé bí àṣẹ àti àárọ̀ náà ti send message sí mi lórí WhatsApp mi èmi yẹn sì yẹ̀ wò alẹ́ ni mo yẹ̀ wò mo bá rí sí ọ̀gá wa kan nínú olóṣèlú tó send ẹ̀ sí mi mo tún wá rí nínú platform àwa tá a jẹ́ ọmọ Kwara South náà mo tún wá rí tí ọmọ mi kan send sí mi òun ló send sí mi pé Sunday ń bọ̀ òun náà ló tún wá send sí mi pé n ti ń bọ̀ wá padà o n ti ń bọ̀ wá padà òun náà ló send sí mi pé Sunday ń bọ̀ òun náà ló tún send fún mi pé n ti ń padà bọ̀ wá o inú mi dùn gan-an tọ́ ẹ bá dúpẹ́ lọ́wọ́ gọ́vnà wa o mo wá bẹ̀ yín ni mo fọ́lọ́ bẹ̀ yín ẹ bá ń gbé bẹ́ẹ̀ ṣe gbé tàkọ́jà tẹ gbé ẹ ṣeun orí onílàkàyè yẹn nìyí mo wá bẹ̀ yín torí Ọlọ́run ẹ bá mi gbé eléyìí náà kó go fàìrà. tó ọ̀rọ̀ lẹ́gbẹ́ lẹ́nu ìyá wa yìí nípa wíwá olóyè Sunday Igboho àkàtì ìmọ̀jọ́ tó jẹ́ ni àti ìmọ̀jọ́ tó jẹ́ ṣùgbọ́n mo mọ̀ pé olóyè ń bọ̀ ẹ̀yin ará Kwara ẹ lọ fọkàn balẹ̀ n tó mú olóyè lọ sí Kogi lọ yọjú sáwọn èèyàn wa tó wà lọ́hùn wọ́n ń bọ̀ wá yọjú sẹ́yìn náà lágbára lọ́wọ́ Elédùmarè gbogbo kùdìẹ̀kùdìẹ̀ tí sì ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ọlọ́ba yóò bá dá ọwọ́ rẹ̀ dúró ìyẹn lọ bẹ́yẹn. ìkejì tí mo fẹ́ mú wá ni pé mo rí àwọn kankan ọmọkùnrin kan ọmọbìnrin kan wà tipẹ́tipẹ́ tí Fúlàní ni tí wọ́n máa tako àwọn ìwà táwọn èèyàn wọn máa wù tí ò dáa. èyí ni ó wà jẹ́ kébì náà sọ fún àwọn èèyàn mi kú lẹ́nu pé tẹ́ ẹ bá rí tí Fúlàní máa sọ fún mi pé àwọn gan náà wọ́n ń jí àwọn gbé kódà wọ́n jí àwọn èèyàn àwọn gbé irọ́ ni ẹ má listen sí irọ́ funfun ni ó nídìí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀
nígbà tí wọ́n gbé Fúlàní kí ni ìgbésẹ̀ tí Fúlàní gbé ókè o àwọn ajínigbé tó jẹ́ Fúlàní wọ́n wá jí Fúlàní ẹgbẹ́ wọn gbé wọ́n wá béèrè ransom ìgbésẹ̀ wo làwọn èèyàn àwọn Fúlàní gbé lórí àwọn èèyàn wọn tó kidnap èèyàn wọn ẹ béèrè pẹ́sẹ̀ lọ́wọ́ wọn lẹ́ẹ̀fì mọ̀ pé irọ́ ni wọ́n ń pa wọ́n máa ta àwọn èèyàn so that ẹ máa lè accommodate wọn ẹ lè pìtì wọn tí wọ́n tún fi ráyè wọlé sí yín lára nǹkan méjì ẹ̀kọ́ méjì mo kọ́ lára wọn lé ayé mi tí mo wá free giver Fúlàní ni o ẹ lè bùn yàn lẹ́bùn ẹ lè ṣe gift fún yàn tó Fúlàní láyé Fúlàní a máa give gan tá a bá fẹ́ mójú yín málẹ̀ tá a bá wọ ìlú kan wọ́n kọ́kọ́ wá baálẹ̀ yín kan wọ́n mọ̀ pé alátẹnujẹ là ń baálẹ̀ àtàwọn ọba tá a ní irú ọba Olúwo yìí irú ọba Olúwo Ràṣídì Olúwo tó bá rẹ́ni bùn lówó pé òun fẹ́ kó gbogbo ẹ̀táyà ilẹ̀ Yorùbá àwọn fẹ́ kún ọ lẹ́rú yóò ta ilẹ̀ Yorùbá tí ó gbowó sápò báwọn kan ṣe nínú àwọn ọba yẹn nìyẹn o tó jẹ́ pé wọn ò rán anybody àfi bó ni òkèlè tí wọ́n ṣe máa pọ́n ìró ẹ̀yà bẹ́ẹ̀ ni now Fúlàní ó wà sórí ilẹ̀ yín tá má ti lè bùn yín ní màálù bá gbẹ̀rún ẹ ti wọ̀ nìyẹn àwọn sì ní wọ́n mọ báwọn bá wá ṣe wíìkì tó nípa ìjẹkújẹ tó bá ti di ìtàdógún wọ́n tún mú nǹkan mi wá pé bàbá à ń kọjá lọ lẹ́kùn lẹ́yìn nìyí àdá sálámà sí yín agbódógbó tẹ̀ ń wò yìí àbá ìfẹ́ sáré àwọn ẹran yìí lẹ́ni tí bá ti bímọ ilẹ̀ máa ta ọmọ rẹ̀ àwọn bàbá yìí mójútó wọ́n tún bọ̀bà lẹ́yìn ìfẹ́ ti fún mọ́ọ̀lù bó lọ́bọ̀ sí ní ta àwọn aráàlú rẹ̀ níbi ìjẹkújẹ ibi táwọn èèyàn wá ti ń wọ kóló wọn nìyẹn o dọ́là ọ̀sẹ̀ àwọn èèyàn sì ń wọ kóló wọn ọmọ kan wá sórí ayélujára ní òun pẹ̀lẹ́ ní Ibrahim ní sọ pé tí èèyàn bá sómi kan Fúlàní ní títọ̀ bá sómi kan Fúlàní ní lady yẹn wá dá lóhùn ẹ máa gbọ́n tí lady yẹn fi dá lóhùn ẹ sì gbọ́n tó gẹ́gẹ́ fúnra rẹ̀ tó fẹnu ara ẹ̀ sọ. To be sincere, in this country, we the innocent Fulanis, the challenges that we are facing, it is like uncomparable to the others, seriously. Like, for instance, now I'm here in the bush, like following my cows, and my big fear now is to not meet the bandits, you know. And like some people now in the town are always blaming all Fulanis are the same. Well, in the bushes we are facing the challenge. That bandit, they are pursuing our cows, kidnap our brothers, and ask for a ransom. Ibrahim, I'm making this video today not out of hate on you. I'm making this video respectfully to talk about national problem, national security, national development. I really don't have the time and energy to beef you, okay? I'm a student. Tomorrow we're starting exams. I'm in the university, and this is my handout. I must finish reading this handout because I have this course tomorrow, to be specific. And well, out of love for the country, I have to respond to you. I'm only responding to you, but definitely not attacking you. Okay, without further ado, let's get into the post. Now, what really intrigued me to respond to you is your first point. You said that Fulanis suffered the most in this crisis. Now, I want to ask you, what tools are you using to measure the pain, the suffering between the Fulanis and the non-Fulani? What made you think that Fulanis are suffering more than the non-Fulanis? Because the last time everybody checked, Fulanis as a tribe are the most privileged group of people in the entire nation. Anywhere we go, we are accepted. That is why we have Fulbe, Osun State, Fulani Enugu, Fulani Sokoto. Yes, it's because we're accepted and privileged. Also, now let's come to ethnic organization. We have Kautanhore, we have Miyeti Allah. These groups dedicate themselves to help the Fulanis. So we have a lot of tools and resources to make our lives better. Why are we still victims? Like, this is literally we. If we say Fulani suffer the most, this is literally we just victimizing ourselves and gaslighting other people. Every ethnic groups in Nigeria does not have the privileges that the Fulanis has. Also, at the hierarchy of power, Fulani elites are at the top.
Okay, out of 19 governors we have in the northern Nigeria, we have 11 Fulani governors, and some people will argue it's 10. However, whether 11 or 10, the fact still remains that that is the highest across every other ethnic group in the entire nation. We also have the Caliphate, who is the who spearhead the religious and the Islamic religious, which is like the major religion here, and also the cultural, which is the Fulani. Fulanis are the second largest ethnic group and the most powerful ethnic group in the northern Nigeria. Also, you named concerns. I just want to say that the problems that Fulanis has is an internal problem, which is cow rustling. It happens everywhere, all over the ethnic groups in the country. Okay, Baggy people have their own internal problem. The Yoruba people, in fact, due to land grabbing and due to land problems, Yoruba people set court, actual legal systems to help them resolve land problem. Why is Fulanis not creating system of legal systems to help them in times of needs like this? So don't come and cry to other people when you have all the resources it takes to live fine. So if you are not using the privileges that you have as a Fulani person, it's not anybody's fault. Also, the IPOP group, do you know what they are doing in the southeastern Nigeria? They are very destructive, but you will never see a Biafra man coming out to say, see what IPOP people are doing, because it is not a national problem. This is an internal problem. This is Igbo wahala. So they're dealing with it themselves. All right. So what you are doing, what you are saying is basically internal problem. Okay, Fulani is rustling another person's cow, another Fulani cow is an internal problem, and we are Nigerians are not the one you should be calling upon. You are not even supposed to be telling people about this, because shame on us then if that is the case. Call on the Miyeti Allah people, count and hurry. We have the Jonguros, our local chiefs. Let them resolve it, but definitely not. Don't come out and try to gaslight people. 30-50 years ago, when Fulanis are not causing harm to the indigenous people, did they attack them? Did they attack? Everybody was living in peace. Fulanis has cows, the indigenous has farm. When it is time for harvest, after harvest, they leave the rest, they leave the crumbs for the Fulanis to bring their cows to come and graze on and everything. Everybody was living in harmony until lately, when Fulanis decided that okay, now they want to be the boss of the land that was hosting them. That is the problem. Okay, maybe you should start making videos calling on our leaders to fix our brethren, our brothers, members of our communities who are destroying the country. Okay, so I want to ask you, why aren't you making videos condemning the bandits? Instead, you are just being defensive. It's not all Fulanis, this and this. No, like when you show yourself as an exemption, people are gonna see you that way. You become like, how you project yourself is how people are gonna see you. So your post dismisses the pain of other people, which is gaslighting, is why I made this video. Okay, you cannot say who is inflicting the pain on the Fulanis. The pain that Fulanis are suffering, who is inflicting it on them? It is Fulanis themselves, whether directly or indirectly. So ara láyé tí ọmọbìnrin yẹn ṣe lórí ọ̀rọ̀ báwọn èèyàn wọn bó ṣe jẹ gàba lórí àwọn èèyàn káàkiri dàlúrú dàgbòrú tọ́pọ̀lọpọ̀ nínú wọn ò ní rí, tí wọ́n dẹ̀ rí wọn ṣẹ́kọ̀ bò wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn làwọn dá wà lálẹ́ ní gbogbo àgbègbè tán bá wà. Ẹ wá wò ó kí Yorùbá wá fi lè ṣàríkọ́gbọ́n torí àwọn bá wa baálẹ̀ wa ti ń gbà wọ́n lálejò, wọ́n sì ń gbà wọ́n lálejò dọ́là, wọ́n sì ń gbà wọ́n lálejò dọ́là. Ẹ wo wàhálà tó wá wà ní Kwara bó ṣe wá ṣe tó. Àáfàá Buhari ọmọ Musa gan fi ṣe wáàsí níbi tó rọ̀ yẹn lédè
pé ibì kan bẹ táwọn ti rí wọn nínú igbó tó jẹ́ pé àwọn gan gbé nǹkan dání níjọ́ táwọn sọ yìí ni káwọn tó lè rí inú igbó yẹn wọ̀ nǹkan àwọn láti gbé nǹkan dání pé tẹ́ ẹ bá jẹ́ òun lọ kọ́kọ́ rí òun gan lọ kọ́kọ́ tàbọn lu yàn pé ohun tí Fúlàní dálẹ̀ ni àwọn gan mẹ́ṣẹ̀ life. So kí wàá la fẹ́ fàyọ tẹ́yìn gómìnà tẹ́ wàá gbọ́ tẹ́ máa sọ pé ẹ̀fẹ́ rẹ ni tí ó bá yín rescue tí ó bá yín pẹ̀tù sí ìṣòro tẹ́ ẹ ní state yìí nígbà táwọn ọ̀pẹ apá ìjọba ọ̀ka ìdí nìyí tẹ́ fi gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ tó ń ṣẹlẹ̀ wọn yẹn káàkiri lọ́dọ̀ wa a fi lè ṣe àyẹ́sí olóyè a sì fi kí wọn kó ọmọ ṣe lẹ́ẹ̀kan sí wípé àwọn ará Kwara ń retí yín láyọ̀ ní ìrìnàjò náà ó jẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè Ọlọ́run títí ń fún yín ṣe látẹ̀yìnwá kò ní padà lẹ́yìn yín torí gbogbo ẹ̀ náà ẹjẹ́ àfisọ́wọ́ Elédùmarè àgbà pé òun lọ́ba tó láṣẹ lórí gbogbo nǹkan òun lọ́ba tó lè ṣe nǹkan òun náà láṣẹ kan mọ́kù ọba tí kì í rìgírẹ́tì ọba tí kì í fi tó dábúra Elédùmarè tiwa mò ń máa ń sọ gbogbo ìgbà Elédùmarè tiwa kì í falẹ̀ àtọ̀sán búra ó jẹ́ nǹkan kan tó yẹ kẹ́yìn èèyàn kẹ́ lọ notice nípa Elédùmarè táwọn kéèpé nílẹ̀ Yorùbá kò ní falẹ̀ búra kò sì ní fọ̀sán búra kò ní fi tó dá kò fi búra láíláí kì í sì búra tó lágbára lórí ìbúra òun lágbára lórí ìbúra kì í fi nǹkan kan búra so Elédùmarè tiwa nù tá a gbà fún ọba tó gbọngbọ́n ni tí ò fara ti nǹkan kan ọba tí kì í ké ọba tí kì í jẹ̀bi ọba tí kì í sunkún ọba tí ibi kì í pa ọba tí kì í complain bọ́lá ọba tí wàá ṣe rí nìyẹn tó gbọngbọ́n gan kò sí tí ò lè ṣe ọba tí ń sọ̀dá tí tún rọ̀jò lọ́ba tiwa so bó ṣe rí nù mi ò mọ tàwọn ẹlòmíì o léèdè mi ò dẹ̀ rí state kan tí mọ́tò ò ní wá láti bẹ̀ wá sílùú Èkó níbi tó náà yẹ bísí dé now láàrin èmi àtẹ̀yìn tẹ̀ ń wò mí yìí kí lẹ̀yin rò pé ìjọba lè ṣe sí ojú ọ̀nà bẹ́ẹ̀ kí lẹ̀yin rò pé ìjọba lè ṣe nínú èrò tèmi èmi wá rò pé ìjọba yẹ ká wá alternative route ni nítorí anytime any day tó bá fẹ́ ṣe maintenance ọ̀nà yìí kò sí ni kí wàhálà mọ́ wà tó lè tí mo sábà la èmi lọ nígbà míì ìjọba wa mo rí attitude kan náà ìjọba Nàìjíríà rẹ̀ pé wọn ò kí ń rí títí ẹ̀mí wọn èé ríro àfi irun tí wọn nìkan ẹ bá wò ó mo mú caption kan wá tẹ́ ẹ máa wò lójú fọ́nrán yìí tí bàbá Bọ́lá Ahmed Tinubu máa mú fídíò yẹn náà wọlé tọkùnrin kan fi sọ̀rọ̀ ńbẹ̀ bàbá ti ṣe wọ́n ti bọ́nà ti give approval ni o bóyá wọ́n ti fẹ́ give approval ni lórí ọ̀nà Ìbàdàn Lagos Expressway a gbọ́ pé wọ́n náà fẹ́ ṣe àtúnṣe lórí ọ̀nà yẹn eléyìí jẹ́ ìkọminú gan lọ́pọ̀lọpọ̀ pé bọ́ọ̀ ni ọ̀nà tó ti dá tó báyìí ẹ wòye ọdún àti àkókò tí ọ̀nà yìí gbà má nǹkan ara gbọ̀ngàn ní ọkọ̀ pé kọ́ńtrátì fún láyé Jonathan tẹ́ni yẹn ṣe ọ̀nà yẹn títí ṣe tí ó da ó dọ̀púlẹ̀ ní gbogbo ọ̀nà tí táwọn èèyàn rí bí lọ èpè ẹ̀mí àwọn èèyàn bọ́ lákòókò tá a sọ yìí wọn ò rán ọ̀nà yẹn ṣe láti parí gbàtíjọba Buhari débẹ̀ wọ́n gbà lọ́wọ́ àwọn tán gbé ọ̀nà yẹn fún ọmọ gbọ̀ngàn tí wọ́n sọ yìí náà gbọ́nà fún máa yẹn wọ́n gbàgbé orúkọ máa yẹn àwọn á dá project yẹn padà fún contract yẹn padà fún RCC gbàtà RCC wá gbà RCC wá ṣe ọ̀nà yẹn ó ti ṣe parí even wọ́n ti ń ṣe renovation máa ń ṣe lọ́dọọdún ẹgbẹ́ wọn máa àtẹ̀sí wọ́n ń ṣe gbogbo ẹ̀ maintenance ọ̀nà yẹn wọ́n ń ṣe tà ń rí bó kéde kí wọ́n àti ń jẹ wá lógún níbẹ̀ ẹ̀rẹ́ tí a bá fẹ́ ṣe maintenance ọ̀nà yìí kò sí ni kí ó dọ̀pọ̀ mọ́ láàrin oṣù kan ó dọ̀pọ̀ lè mú lẹ́ẹ̀mẹ́ta abẹ́mẹ́rin ní àwọn ó dọ̀pọ̀ ńlá ni ó dọ̀pọ̀ ńlá tó jẹ́ pé rationalist gbádùn ó gbọ́dọ̀ gbé into èmi wá expect kí ìjọba tó wà ń ta lónìí rò ní wípé ọgbọ́n wo lè dá gbogbo àwọn kọ̀rọ̀ kan dún tọ́nà lè gbà táwọn èèyàn lè gbà tó lè jẹ́ tuntun ṣe táwọn èèyàn fi mọ́ tí ó fi rọ àwọn èèyàn lọ́rùn láti ti wo Èkó torí ọ̀nà yẹn the busiest road ṣé ní West Africa ni bí o tiẹ̀ jẹ́ West Africa àmọ́ ní Nàìjíríà is the busiest road ọ̀nà tó busy jù ní láti north láti south east láti south south láti everywhere ní the whole Nàìjíríà lọ́mọ́ tó ń gbà wọlé síbẹ̀ ọ̀nà yẹn busy débi pé torutoru àwọn tó nílé sẹ́gbẹ̀ títí ń bẹ́ẹ̀ lọ bèrè àwọn náà lè ròyìn níbi tí ọ̀nà yẹn busy dé because ọ̀nà yẹn ló lọ sápapá lọ gbogbo ẹ̀ lọ káàkiri Èkó ọ̀nà yẹn nìkan tó wù Èkó nìyẹn tẹ́ bá ń bọ̀ láti Kánò tẹ́ ẹ̀ bọ̀ láti Benin tẹ́ ẹ̀ bọ̀ láti Enugu tẹ́ ẹ̀ bọ̀ láti Port Harcourt ẹ̀ bọ̀ láti anywhere Ìlọrin ní Òṣogbo ní anywhere
ọ̀nà yẹn wọ́n gbà. Tó bá jẹ́ pé ìjọba máa rí ẹ̀mí èèyàn ronú àti wàhálà àti ìdààmú táwọn èèyàn máa ń face nígbà kan tó bá take step láti ṣe kankan, wọn ò ní máa ronú bí wọ́n ṣe ń ronú pé ọ̀nà yẹn o a fẹ́ contract ẹ̀ out fún company míì kí wọ́n bá ṣe ní concrete. Irú ilé tẹ̀sí sọ́nà ọ̀nà kí ló ń pa àdúgbò yẹn interchange lọ sí pápá aláàtó láti Ṣàgámù interchange lọ sí pápá aláàtó, ọ̀nà yẹn ò tí ì parí. Irú olú alternative route yìí rẹ kíjọba mójútó kó jẹ́ pé parí kọ́nà yẹn ó já sí Ifọ̀. Sódà àwọn mọ́tò tí ń lọ púpọ̀ náà àwọn mọ́tò tí ń bọ̀ wá sẹ́kọ̀ọ́ ni mí ń lọ sí Atan Ọ̀tà ìkankan, ìmí ó ń lọ sí Ìdíròkò, ìmí ń lọ sí Ẹgbẹ́dá Ìdímù, ìmí ń lọ Yànàpájà, ìmí ń lọ sí Badagry expressway. Instead of kí gọ́ọ̀mẹ̀ntì wá ṣe rọ́nà tí Dangote ń ṣe lọ́wọ́ kí wọ́n kan lójú àbí kí wọ́n kún lápá kọ́nà yẹn fi yá tí ó jà sí pápá aláàtó láti bẹ̀rẹ̀ títí dé Ifọ̀ pẹ̀lú rọrùn. Ìjọba ò rí yẹn. Ẹ wá ní ọ̀nà kan yẹn tó bísí jù yẹn náà ẹ fẹ́ shut it down. Kí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ tí pẹ́ o, ọ̀nà yẹn ò tí ì lo 2 years láti parí ẹ̀ o, kò tí ì tó 3 weeks lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ láti ọ̀nà yẹn láìpẹ́. Ẹ wá ní ẹ fẹ́ shut it down, ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní reconstruct again, ẹ dákun ẹ dúró ná. Wàhálà ni ó pa ara Èkó, wàhálà ìdààmú ìpayín kéke lè fẹ́ kí àwọn èèyàn bọ̀ lọ́nà yẹn. Gbogbo chọ́ọ̀chì ayé, àwọn chọ́ọ̀chì tó lérò jù nílé ayé tá a wà tá a lò lọ́wọ́ yìí, ojú ọ̀nà yẹn ló wà o. Tọ́kítà wọn náà bá fẹ́ bẹ̀rẹ̀ end of the month kí ni wọn program wọn báyìí, wọ́n shut it down ni tẹ́ẹ̀dẹ́ níbi lọ. Oúnjẹ ọba Tinubu náà wá ń gbìyànjú àti tún bẹ̀rẹ̀ sí ní ṣe another new construction síbẹ̀. Kì í ṣe pé ẹ fẹ́ expand ẹ̀, nítorí lè ṣe tó rọrùn jù ni pé ẹ fẹ́ kún ọ̀nà yẹn. Ẹ jẹ́ kọ́ta alternative route wà, gbogbo bí táwọn lò ń kára yẹn láti orí kára bridge ẹ̀yà ọ̀nà míì tí ó tún lọ tó ṣe pé èèyàn lọ bọ́ọ̀lẹ̀ sálágbólé. Àwọn tí ń lágbólé ò ní nídìí àti máa gbọ́ orí long bridge lọ, wọ́n á kàn yà sọ́nà àdúgbò tí wọ́n ní. Gbogbo nǹkan tó yẹ kẹ́rù rèé bóyìnbó ṣe máa ń ronú nìyẹn. Kí ló dáwọ̀ yẹn dúdú tẹ́ pé a kàn jókòó ká kàn máa ṣe gangan tí ò ní túmọ̀ tí ò ní benefit aráàlú. Èyí lè máa rò wíwà tó pé nǹkan tó dáa ní torí pé yìí kì í gbàbẹ̀. Ọ̀nà ló wà lọ́pọ̀ ìlú tẹ́ abandon tẹ́ ṣe ọ̀nà ní irú ọ̀nà yẹn náà alternative route ní tẹ́ bá tó bẹ́ẹ̀ yẹn ṣe ẹ máa ìyẹn máa decongest nìkan ní instead of kẹ́ decongest ọ̀nà yẹn so that bó ṣe busy yẹn kò ní busy bẹ́ẹ̀ mọ́ ẹ wá fẹ́ mú ẹ kú tó fẹ́ shut it down fáwọn ọ̀dà bẹ́ẹ̀ 4 years rí torí kò lè parí lọ́dún yìí ọ̀nà yẹn ò lè parí lọ́dún méjì kì í ṣe project kékeré ẹ bẹ̀rẹ̀ Ìbàdàn expressway Ìbàdàn to Lagos ẹ fẹ́ ṣe ní kankéré ọdún wo ni wọ́n tó parí ẹ̀ àwọn ilé tẹ́ kó dání gan ẹ̀ parí ẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ mí. Gbogbo ẹ̀yin tọrọ ìbákan tẹ́ ẹ bá ní Agbájá àti bàbá Bọ́lá Tinubu sọ̀rọ̀ ẹ lè bá wọn sọ̀rọ̀ torí pé bí mi ṣe ń rí kiri yẹn bó ṣe ń lọ mo ti ń rí bí wà tẹ́ pé owó ti máa mú nǹkan mi ìdání tí ò ní túmọ̀ kò ní túmọ̀ kankan kò ní túmọ̀ ọ̀dọ̀ bàbá yìí ò lè gbọ́ ògbò èmi kà sọ tèmi ẹ̀yin náà gbọ́ tọkùnrin náà sọ nípa wọn. bọ́tà kan sọ fún yín bó ṣe kú rí. èdè súnmọ́ kì í bó. tí ká bá gbéra ń bàdàn sí àbí láti bẹ́gà tó bá mọ̀ bàdàn tó bá jẹ́ ká tí ò bá sí traffic tí ò bá sí nǹkan tó ṣẹlẹ̀ ká ò lè rìn nothing less than 50 minutes tó fi máa dé Ìbàdàn. tí bọ́ọ̀sì bá rìn ní 1 hour 10 minutes 1 hour 30 minutes bọ́ọ̀sì ò lè rìn nothing less than 50 minutes or 1 hour. ọ̀nà ilẹ̀ tó ní kán tún rí approve again ẹ ṣàánú wa orí mẹ̀kúnnù gbogbo àwọn kìíní orí mẹ̀kúnnù ló ń padà bọ̀ orí mẹ̀kúnnù ló ti máa padà bounce back. yahoo ni gbogbo wa. ẹ ṣàánú wa bàbá ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi káàkiri àgbáláyé news tí Punch gbé ni mo fẹ́ sọ̀rọ̀ lórí tí federal government ní kán rí construct Lagos to Ibadan express road again tí mi bá ṣe mistake ọ̀nà yẹn sì yànṣẹ́ parí ẹ̀ it's not up to 5 years it's not up to 5 years tán ṣe ọ̀nà yẹn yes tí ẹ bá dẹ̀ wà ń bàdàn ẹ bá wọ bọ́ọ̀sì tó bá jẹ́ bọ́ọ̀sì ilẹ̀ wọ̀ láti Ìbàdàn dé bẹ́gà tí mọ́tò yẹn bá sáré tó bá jẹ́ bọ́ọ̀sì ó máa rìn ní 1 hour 10 minutes yes tí ò bá sáré ó máa rìn ní 1 hour 30 minutes lọ́nà yẹn ń sìn bọ́ọ̀nà yẹn ṣe dáa tó ẹ tó wá rí kán ní construct ọ̀nà yẹn now again. Will you keep quiet? sọ́nà yẹn ti bàjẹ́ ni I don't understand. This man. The federal government I'm using this medium láti bá yín sọ̀rọ̀ mi criticize yín gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ṣe dáadáa ni lọ́dọ̀ ti tèmi mi criticize yín I'm using this medium láti bá yín sọ̀rọ̀ instead tẹ́ ẹ fi approve Lagos to Ibadan express road again 70 years old man. àwọn tó bá mọ ilẹ̀ Yorùbá dáadáa
ẹ bá wa sọ fún wọn kán àpúrúfù junction Ìwárajà dé Àkúrẹ́ one way lọ́nà yẹn, láti Gbọ̀ngán dé Òṣogbo one way lọ́nà yẹn, láti Dùgbẹ̀ dé Àpáta dé Abẹ́òkúta one way lọ́nà yẹn, láti Ìwó road Olódó dé Ìwó one way lọ́nà yẹn. Gbogbo àwọn ọ̀nà tí mo dẹ̀ sọ yẹ federal government ni wọ́n. Láti New Garage nìbàdàn dé Ìjẹ̀bú Òde one way lọ́nà yẹn. Àwọn ọ̀nà tó ti jẹ́ one way tán ti pẹ́ yẹn ni kẹ́ bá wa ṣe, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Lagos to Ibadan express road for now ẹ fi ilẹ̀. What type of plane is it? Tẹ́ bá dẹ̀ ti approve ẹ̀ mi lè dá padà. Tẹ́ bá dẹ̀ ti approve ẹ̀ it is well, ẹnìkan máa bá ṣe lọ, ọ̀run yàbọ̀ ní ìṣòro ẹnìkan. God bless every one of us. Ẹ jọ̀ọ́ ẹ bá mi like page, ẹ bá mi share. Àwọn kan tá a rí nìyẹn, ṣe rí kan tẹ́kùnrin náà sọ ẹ wá bẹ̀rẹ̀ ọ̀nà tuntun mi. Bàbá ẹrú ọ̀rọ̀ yẹn wo ìbásàn kẹ wá alternative route tí ó wọ Èkó látara àwọn ọ̀nà láti Ogun State ń bí báyìí táwọn ò rí tí wọ́n tó jẹ́ ọ̀nà federal. Bàbá ní kẹ ṣe òun ló dáa jù, èyí tó dáa jù ní kẹ wá alternative route. So la gbogbo mọ́tò ò ní máa wá wù gba ọdún kan ṣoṣo tán gbà yẹn tẹ́ bá ti wá fẹ́ ṣe ọ̀nà yìí ẹ ti fún wọn ní alternative tí wọ́n lè take tí wàhálà yẹn bá dé wọ́n bẹ̀rẹ̀ ọ̀nà ilé ìgbà rọrùn gbẹ́kàn báyìí kò sí ayé àwọn yẹn máa bàjẹ́ lọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa bàjẹ́ lójú ọ̀nà yẹn tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀ṣọ́ṣà míì sí èrò tèmi nìyẹn o.